Sẹ́ni tó ṣẹ̀ o ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o agbẹnusọ ló máa jẹ́ o ẹ má lè gbòòwò kiri ẹ má wá kó má sẹ́ni tó ṣẹ̀ o ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o agbẹnusọ ló máa jẹ́ o. Ìjọba jalè wọ́n pànìyàn ìjọba wọlé rẹ̀ lóru ẹni tẹ́ kó ní kájò sílẹ̀ o ẹ má lè gbòòwò kiri ẹ má wá kó má sẹ́ni tó ṣẹ̀ o ẹ má lọ dẹ́rẹ̀ mọ́ agbẹnusọ ló máa jẹ́ o. Mo kó nílé mo kálejò mo kí lọ́kùnrin mo kí lóbìnrin mo kí ládéládé mo kí lóyèlóyè ilẹ̀ Yorùbá mo súnmọ́ba níwọ̀n ẹgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà torí pé arọ́ba fi lọ́ba ń pa. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri jákèjádò gbogbo àgbáńlá ayé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà mo kí yín o ẹ̀yin tẹ́ wà lókè òkun mo kí yín ẹ̀yin tẹ́ wà láàrin Áfíríkà gbogbo yín náà ni mo kí ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dì ẹ̀kẹ́ sálára ẹ̀kẹ́ sájèrò ẹ̀kẹ́ sọ̀rọ̀ gun léèlà ẹ̀bà mi ké sọ̀rọ̀ gun àga pé ètò bàbá gbàgede ìmọ̀ tó ti dóde lónìí ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kájọ jẹ tòní kájọ gbádùn ètò tòní torí pé àjẹgbádùn lètò tòní o oríṣiríṣi ìròyìn láti kó wá bìbà tí a fẹ́ fi etí yín tó gẹ́gẹ́ bá ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nínú ṣánẹ́ẹ̀lì bàbá gbàgede kí n wá tó máa lọ ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi ẹ̀yin olólùfẹ́ mi ó yẹ kí n kọkọrin kan pé àṣénìyàn laṣọ mi lóòótọ́ ènìyàn ò laṣọ mi ẹ sì ti fi hàn mí pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi. mo sọ nípa Yorùbá Broadcasting Network ọmọ tuntun tí gbàgede ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ bí a ní pé àwọn ṣánẹ́ẹ̀lì wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n sì wá bá mi wọ́n gbé tí wọ́n ń ṣe wá mo rí wọ́n interview mi pàápàá wọ́n wá ní pé kí n bá wọn polówó ṣánẹ́ẹ̀lì àwọn mo sì rí pé ròyìn tí mò ń gbé làwọn náà ń gbé tí mo sì mọ̀ pé tí wọ́n ń ṣe yìí ní tó dáa ni mo sì bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá mi lọ bẹ̀ kẹ́ bá mi subscribe n tó yà mí lẹ́nu jù ni wípé wọ́n máa pè mí láti ìjẹta ni wọ́n ti jẹ́ gbádùn pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yín o rẹpẹtẹ bíbá làwọn èèyàn ń wá bẹ̀ tí wọ́n wá bá wa wo news wa o wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí Yorùbá Broadcasting Network tẹ́ ẹ lọ subscribe fún wọn tẹ́ ẹ sì tẹ notification bell gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ ẹ wá tí ì gbọ́ tẹ́lẹ̀ station kékeré kan ni tí gbàgede ìmọ̀ ọmọ ni wọ́n jẹ́ sí gbàgede ìmọ̀ gbàgede ìmọ̀ sì jẹ́ bàbá fún wọn wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ojúlówó ìròyìn yàtọ̀ fún pé ẹ fẹ́ wo gbàgede ìmọ̀ tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ojúlówó ìròyìn bíi ká sọ pé ìròyìn ajá àbalẹ̀ tó sáré ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ ní yàjóyàjó
mo fọwọ́ sọ̀yà mo recommend Yorùbá Broadcasting Network fún yín ẹ ṣáàṣì fún ẹ rí wọ́n ti ṣàìmọye videos news wọn ń tẹ́ fọkànbalẹ̀ you relax and enjoy their newspapers wọ́n máa ń review newspapers ni àwọn presenters wọn wọ́n dáńtọ́ tẹ́ bá ń gbọ́ ẹni tó lè dá itọ́ lẹ́nu ìgbín gbogbo wọn ni wọ́n dáńtọ́ torí gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ ní radio stations káàkiri so gbogbo wọn yìí mo recommend pé ẹ máa gbọ́ news wọn wọ́n tún wá nìkan jọ sátidé àkójọpọ̀ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ fódìndí ọ̀sẹ̀ kan wọ́n á tún kó pọ̀ sátidé wọ́n á tún fi bọ́ wa ara ń tèmi fi mọ̀ wọ́n tí mo fi nífẹ̀ẹ́ sí wọn rèé wọ́n á wò pé kò yẹ kó jẹ́ mi nìkan ni màá dákẹ́ fúnrú nǹkan bẹ́ẹ̀ ẹ bá mi subscribe fún wọn. ení nìyẹn lẹ́ẹ̀kejì channel tá a wà yìí náà ń pè ní Bàbá Gbàgede TV Bàbá Gbàgede Ìmọ̀ TV gbogbo yín náà lẹ mọ̀ pa ti kó nínú Gbàgede Ìmọ̀ channel ẹ̀yin tẹ́ ẹ sì dúró sí Gbàgede Ìmọ̀ channel tẹ́ ẹ ń retí pé bóyá irọ́ ni mò ń pa mo sì ń bọ̀ mi ò wá bẹ́ẹ̀ o lágbára Ọlọ́run níparí oṣù yìí ni máa delete channel yẹn ní agbára Ọlọ́run ẹ ní rí Gbàgede Ìmọ̀ channel ní orí YouTube mọ́ láti ìparí oṣù yìí inshallah ohun tẹ́ máa rí òun náà ni Bàbá Gbàgede Ìmọ̀ TV Bàbá Gbàgede Ìmọ̀ TV tá a wà yìí mo wá fàsìkò ìròyìn ẹ̀yin tẹ́ ẹ ṣe ń wá tẹ̀ kàn jáde tí ẹ ti subscribe sórí channel yìí ẹ wo bí tí wọ́n kọ subscribe sí ẹ tẹ̀ ẹ sì wo bí tí wọ́n fi àmì notification bell aago yẹn sí ẹ bá mi tẹ̀ bákan náà tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ẹ ti dára wa àtijọ́ kọ́ mọ lùbọ́ nìyí mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà ní channel Gbàgede Ìmọ̀ channel ẹ jẹ́ àjọ kọ́ mọ lùbọ́ ẹ máa bọ̀ lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV ẹ ṣáà wo ibi tí title wà yìí ẹ wo ibi tí mo kọ title sí yìí ẹ rí líǹkì tá a fi síbẹ̀ ẹ má wulẹ̀ search mọ́ ẹ kàn kílíkì lórí líǹkì yẹn á gbé yín lọ sínú Bàbá Gbàgede Ìmọ̀ TV tẹ́ bá débẹ̀ ẹ subscribe síbẹ̀ kẹ́ẹ̀sì tẹ notification bell lágbára Ọlọ́run gbogbo tí n bá ti ń ṣe wọ́n á máa gbé notification yẹn wá fún yín ẹ ṣeun o mo dúpẹ́ tó ẹ jẹ́ ká gbé agbádá tòní kaná kájọ sí oúnjẹ tòní kó jiná ká sì jọjẹ́ ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tòní kaná sórí agbami kájọ tukọ̀ ètò tòní ètò Bàbá Gbàgede Ìmọ̀ TV mo ti ní àwọn oríṣiríṣi ìròyìn tí mo fẹ́ fi tó wa létí ṣùgbọ́n ìdùnnú kan tó kọ́ bá mi lénìí ni pé ẹ rí pé mo rẹ́rìn wọlé ni torí pé ìròyìn ayọ̀ ló ṣẹlẹ̀ ohun tí gbogbo wa ti ń retí tẹ́lẹ̀ Elédùà ọba òkè ti gbàdúrà wa ó ti bá wa ṣe lágbára Ọlọ́run bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí Lady K ti di free ó ti gba freedom àti àwọn mẹ́rin míì tí wọ́n sọ pé dandan àwọn ò ní fún wọn láyè tí DSS tún padà gbé lọ kóòtù àwọn mẹ́rin tí DSS tún padà gbé lọ tẹ́ ẹ bá rántí ní on the 4th of August wọ́n grant gbogbo àwọn méjèèjìlá ní bail but to our dismay akọ̀dédé rí pé DSS sọ pé àwọn ò gbà wípé mẹ́rin nínú wọn àwọn gangan ní tọ́ọ̀gì àwọn gangan ní criminal àwọn mẹ́rẹ̀ẹ̀rin yóò ní lọ anywhere náà bá tún padà sí court náà bá tún lọ tún fáìlì padà pé àwọn mẹ́rin yóò àwọn ò ní release wọn eré la pé o àfilógún àfilọ́gbọ̀n kóòtù sádà déètì tí wọ́n máa wá déètì yẹn jẹ́ àná Monday àná jẹ́ 23rd of August 2021 wọn máa dé kóòtù lánàá wọ́n dé kóòtù lánàá ni lọ́ọ̀yà àwọn DSS bá bẹ̀rẹ̀ drama o nígbà tí wọ́n dé kóòtù lánàá ló bá bẹ̀rẹ̀ drama wípé fáìlì tóun gbé wá yẹn tóun fi sọ pé níṣe ni kí wọ́n kàn má release àwọn mẹ́rin ó lóun tiẹ̀ tó wá withdraw fáìlì yẹn o ǹjẹ́ kí ló dé ó lóun fẹ́ appeal ni pé kódà gbogbo méjèèjìlá tí wọ́n grant yẹn àwọn mẹ́rin òun appeal tí ò ní mínì bínú ṣe bí Justice Egwuatu ní ló bá ju kéèsì yẹn dànù ó kàn buwọ́lù ni pé káwọn mẹ́rẹ̀ẹ̀rin kí wọ́n máa lọ lé mo fẹ́ kí á wo bí iṣu ṣe kún bí iṣu ṣe bẹ́ àti bí ọ̀bẹ ṣe kún mo fẹ́ kàkà fún wa mò ń bọ̀. After spending 53 days in DSS custody, judge signs the release order of the 12 Igboho men.
Judge signed the release order after 53 days in DSS custody. Few weeks ago, Sunday Igboho's residence was invaded by the DSS, and some of his aides were arrested while other ammunitions were recovered. A report describes how 4 of the 12 aides arrested at Igboho's residence were set taste-free after being held in the custody to the DSS for 53 days. Justice Obiora Egwuatu of the Federal High Court in Abuja signed their release order on Monday. It was further learned that the presiding judge ignored the DSS lawyer, Idowu Awo, and signed the release order for the 4 detainees, despite his repeated arguments. Amudat Babatunde tí a mọ̀ sí Lady K, Abidin Shitu, Jami Oyetunde, and Bamidele Sunday are the detainees in questions. Pelumi Olajengbesi, the 8th lawyer, verified the report on Monday. He said that the judge was unable to sign the release order for the remaining 8 detainees because 3 of the sureties withdrew before the procedures of finalizing his client's bail terms before it was completed. Olajengbesi further expressed confidence that the 3 sureties who have withdrawn would be replaced and that the judge will sign their release order as well. The lawyer also requested the DSS to obey the court order and release his clients as soon as possible. Ẹ̀rí kóríire ni ọ̀rọ̀ yìí la gbọ́ yìí tá a kà lóyìnbó, ẹ jẹ́ sáré dúró elérèfé. Ohun tí wọ́n sọ ni pé lẹ́yìn 53 days yẹn ni pé lẹ́yìn ọjọ́ 43 tí àwọn ẹni ti lò ní ọgbà àwọn DSS, wọ́n sọ fún wa pé ilé ẹjọ́ ó padà tú wọn sílẹ̀ pé kí wọ́n máa lọ lé, ṣùgbọ́n 4 péré ni nínú wọn, kì í ṣe gbogbo àwọn 12. Ìdí sì rèé tí a kò fi jẹ́ gbogbo àwọn 12. Wọ́n sọ fún wa pé lẹ́yìn tí agbẹjọ́rò àwọn DSS lẹ́yìn tó ti ṣe awítótónu rọ́kan, ó ti ń gbọ́ ti mọ̀ fúnra rẹ̀ páwọn ò ní kéèsì pé kì í ṣọ̀rọ̀ tó ní mínì, àmọ́ Ọlọ́run padà ṣe. Inú bí Justice Obiora Egwuatu ó fìbínú ju kéèsì yẹn dànù ni síta, ojú wíńdò gan ló gbà lọ nígbà tó jù ú. Gbogbo èèyàn lórí ibi tí kéèsì ọ̀hún ti ń sá lọ wípé tó ẹ̀yin Lady K ẹ máa lọ létí yín àtàwọn 3 tó kù pé kò ṣẹ̀rọ̀ ń bẹ. Nígbà tó ju kéèsì yẹn báyìí ṣe lọ́yà yẹn wò ní pé ọ̀gbẹ́ni kéèsì tí mo máa gbé wá ló ti ń sá lọ yìí, wọ́n lè mú tì, wọ́n sì ní lè mú lágbára lọ. Tó wọ́n ti release àwọn 4 nínú wọn, wọ́n ti sign release warrant wọn, ó kù kan finalize ẹ̀ kí Lady K bá gbogbo ayé sọ̀rọ̀ pé tó ẹ̀yin èèyàn ẹ ṣeun mo ti délé mi o. Àwọn 8 tó kù lágbára Ọlọ́run, DSS ti fẹnu ara wọn sọ pé àwọn 8 yìí wọn ní kéèsì rárá pẹ̀lú àwọn, wọ́n ní mistake làwọn ṣe láti kó wọn. So ìyẹn ni pé tá bá yọwọ́ pé àwọn tí wọ́n withdraw nínú àwọn ẹlẹ́rìí tí wọ́n mú wá, nínú àwọn surety àwọn onídùúró tí wọ́n mú wá, 4 nínú wọn wọ́n ti yọwọ́ ńbẹ̀ nígbà tí wọ́n tètè rí judge. Ṣùgbọ́n nísìnyí lágbára Ọlọ́run, lọ́yà wọn Ọlájẹ́ngbésì Pẹ̀lúmi ó ti fún gbogbo èèyàn lárí dájú pé 4 ọ̀hún o tí ó yọwọ́ yẹn, 4 míì ti wà ńlẹ̀ tí wọ́n máa fi rọ́pò wọn lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run ọba, ó kù ká máa retí kí wọ́n délé wọn láyọ̀. Ṣáwọn 12 yẹn ṣé Yorùbá ní wọ́n ní pé oko kì í kú sóko wá nǹkan jẹ. Ẹ jẹ́ á máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run Elédùmarè. Èmi mọ̀ pé àwọn 12 délé bí àwọn G49 ṣe délé, bẹ́ẹ̀ náà làwọn 12 ṣe máa délé ní agbára Ọlọ́run. A kú oríire o gbogbo ọmọ Yorùbá. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé mi rò pa gbọ́ o wípé ìjọba dáríjì àwọn Boko Haram. Gbogbo wa náà láti gbọ́, kì í ṣe news mọ́. Oríṣiríṣi reactions ló máa ti ń jáde. Oríṣiríṣi people have been reacting to it. Different kinds of reactions from different angles. Ló jẹ́ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi èhónú hàn wípé lẹ́yìn táwọn ẹni ti pa gbèjègbèjọ, tí wọ́n ti pa 15 bí ọwọ́ fá, tí wọ́n ti pa ìmọ̀ye èèyàn nígbé, kódà wọ́n tún sì pa àwọn èèyàn ń gbé lánàá níjọ́ Sátidé yìí, wọ́n tún sì ṣe bẹ́ẹ̀, ìyẹn àwọn bandits. Tẹ́ wá sọ pé ẹ foríjì àwọn ẹni. Gbogbo àwọn tí wọ́n ti pa àwọn èèyàn wọn sáyé, gbogbo wọn wà ní IDP camp o.
tí wọn ò padà wálé o, wọ́n lọ interview àwọn ẹni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ní kálukú sọ lórí reaction sí ọ̀rọ̀ Boko Haram tíjọba fi sílẹ̀. Mo ń pa. This middle-aged woman, simply called Auntie, was forced to flee her village in Goza, Borno State, after Boko Haram killed and attacked her community. Goza is where the terrorists first hoisted their flag and declared a caliphate. She would not agree to talk on camera, but she tells us Boko Haram destroyed her family, and for her, going back is not an option. This is another such victim of the Boko Haram terror. Yanzu muna neman shekara 7 kenan zuwa mu wannan waje, saboda haka mun ba za mu iya mu zauna da Boko Haram a gari daya ba. Ba zan iya in yafe musu abin da suka yi mun ba. These women have been surviving at the mercy of NGOs and have not benefited from any support from the Nigerian government, while Boko Haram members who forced them into this dehumanizing condition are receiving benefits from the government. Intelligence analyst David Okoro says this marks of injustice and is worried it might create problems of integrating the surrendering terrorists. Of course, it's going to be a threat. Again, if it's not properly handled, the safe corridor policy is a good idea, but it must be properly handled. This is why my own suggestion to put everybody that have surrendered into a holding facility, while we prepare the public, the communities for their reintegration. We need to prepare their mind. Before you start rewarding the criminal, the offender, you must make sure that there is a way of taking care of the victim. And you must make sure that overall as a people, there's a way that the psyche of Nigerians are properly prepared and Nigerians are, awareness is created so that people can see the advantage of what government is trying to do. Of course, it's a laudable objective. Okoro also fears this might be a Trojan horse strategy deployed by Boko Haram. I don't believe that this is normal. And incidentally, I see government rejoicing, celebrating, and I think it's a change of strategy by the insurgents. They are trying to do something else, and we are falling easily for their antics. The elements that have surrendered will hold a lot of intelligence value. It's a mine of intelligence, information as to who is funding Boko Haram, who is funding their operations, where are they located, who are their leaders, what's their way of life, where they get their supplies from, how many they are, what kind of equipment they are carrying, you know, their operational strategy. You can extract it from this set of people, and it will help you to design whatever your operational procedure you are going to use subsequently. So there are a lot of advantage in really bringing them out, but you must process them. It is up to governments to come up with the right policy that will create a win-win situation. But we cannot kill these people, we cannot throw them away. True, they have committed all these things, but they have been taken over time and they are certified normal now. Then we watch them and see how far they can go in society. While this debate is ongoing, there is the angle of domestic and international laws on conflict, particularly the Geneva Convention. A lawyer, Charles Odenigbo, says surrendering combatants are bound to be treated as prisoners of war. All those surrounding cannot be blamed at the same level. The men are surrendering, their wives are surrendering, their children are surrendering. So there are 3 levels of law now. If a group of terrorists, insurgents say we want to stop, we are repenting. In law, there's nothing like repentance. There's nothing like that. There is legal justice. In social justice, then you can be talking about repentance. So if they say we surrender, they drop their arms or they sustain major injury, the international rule of engagement means you leave that, you don't kill that person, but you can take the person into custody. When a combatant lays down his arms, surrenders to you, he's no longer a target of combat. So he's taken into custody, okay? He's documented, okay? He's profiled, and then experts in the field of investigation carry out preliminary investigations on these people, you know?
The findings, the outcomes of those investigations, of course, are channeled to those who are supposed to do some other things about, carry out further action about the insurgents, the surrendered insurgents. It is not within the purview of the military to either prosecute the insurgents who are surrendered or to take extrajudicial action against them, as is expected in some quarters amongst the public who claim that we are pampering them. The problem in this case, however, is that those involved are not just prisoners of war, but terrorists. Before any forgiveness and integration can take place, there has to be a proclamation of amnesty by the president, and in this case, no such has been done. Army spokesman Brigadier General Onyema Nwachukwu says what is ongoing is purely a military strategy to lure terrorist combatants, codenamed Operation Safe Corridor. The program seeks to have Boko Haram defectors reintegrate into the society. Whatever is going on in the Northeast Theatre of Operation is as a result of a combination of kinetic and non-kinetic lines of operation. These are working together side by side. And we've had about over 2,000 of them, including families and women and children that have surrendered so far. When I talk about kinetic operations, I'm talking about the combat line of operation. There is what we call strategic negotiation for mitigation of conflict, which provides that a conflict could be resolved if the other party is willing to give up the cause, a misguided cause, and abandon the struggle, lay down their arms, and surrender to the troops, which is what we are witnessing at the moment. For many, however, this is tantamount to rewarding terrorists, while the victims who lost their family members, properties and livelihoods are left without any form of support. The Borno State Governor had earlier stressed that dealing with the situation requires diverse stakeholders to come together and critically review the pros and cons and the implications of the surrender for the peace of the state. Zulum has started something. What is the defense doing to complement that? What is DSS doing to complement that? What are the medical team doing to complement that? What is the Office of NSA doing to complement that? What are the political elites doing to complement that? What are the traditional institutions doing to complement that? What are the lawyers in that community doing to help them? So all these people, are they on board? Are they being carried along? As the governor is doing this, they must put structure in place. That this structure must be deliberate, scientific, planned, organized, and must be sustainable. It should not be a fire brigade approach. For now, the surrender of the so-called repentant terrorists remains as dicey security-wise as it is delicate. Ihotu Odo, AIT News, Abuja. Inú ara Hausa gan inú wọn torí pé àwọn ní kíní yẹn bàjù tá bá sọ̀rọ̀ Boko Haram ISWAP ilẹ̀ Hausa ni wọ́n ti ṣọṣẹ́ jù bandit ló ń ṣọṣẹ́ fún Yorùbá àwọn Boko Haram tán láwọn foríjì gbogbo àwọn Hausa mà ti dìde mọ́ wọn àwọn náà sọ̀rọ̀ ẹ̀gbọ́n tán wí Boko Haram ISWAP repentant terrorists may take over Nigeria government like Taliban Arewa youth ẹ gbọ́ àwọn ará Hausa àwọn ará ilẹ̀ òkè ọya àwọn ni wọ́n sọ pé ìforíjì tẹ́ ń fi oríjì àwọn Boko Haram yìí kọ́rọ̀ wa máma lọ dàbí tàwọn Taliban ní Afghanistan àwọn náà máa gbàjọba bó ṣe ń bàbọ̀ kódà inú mi dùn pé kìí ṣe Yorùbá ló ń sọ̀rọ̀ àwọn Hausa ẹgbẹ́ wọn ni ẹja máa bàbọ̀. The Arewa Youth Consultative Forum AYCF has warned that Boko Haram insurgents may replicate what Taliban did in Afghanistan here in Nigeria. AYCF National President Yerima Shetima said Boko Haram insurgents may take over the Nigeria government like the Taliban did in Afghanistan. Speaking exclusively with Daily Post,
Shettima faulted the decisions of the federal government to rehabilitate repentant Boko Haram members. He warned that reiterating them into the society could be dangerous because they may regroup and attack again. According to Shettima, things like this should be an experience we should work on ahead of time to avert. And that is why I differ from the ideology of granting amnesty to people who committed so much damage to Nigeria. In the case of Taliban in Afghanistan, you will see that it's the same thing that replicated itself that we in Nigeria are almost bumping into now. Remember that it was the idea of Obama to grant some Taliban leaders amnesty. Eventually, they gathered momentum and suddenly ousted a legitimate government because they see themselves as the government already. This same experience we are likely to have, but God forbid, we will resist such in Nigeria. Why should somebody who committed the crime of killing people, chasing people out of their homes to IDP camp, killing them till still be reiterated into the society? Instead of trying to rehabilitate victims back to their homes, the government is celebrating the same man who artificially created the trouble for them that they are exhausted. They may probably regroup and attack again. We are now busy granting them amnesty. I really don't understand what Nigerians think at times. If you grant them amnesty, do you think the society will allow them to sit around? It's impossible. Government should be all out to fight them once and for all. Prosecute them and make them face the law, because that will serve as a deterrent to those who felt cheated would be happy. And the society also would also know that you can't do things wrongly and get away with it. This will even serve as a deterrent to those thinking of committing such crimes. Today, we have a problem of terrorism with bandits. If you think you can't prosecute them but grant them amnesty, then there is no need to keep people in prison. Allow everybody to come back home. Give amnesty to everybody. Let's know we are in a society where crime becomes the order of the day. Automatically, we are in the banana republic, where there is no law and order, a place where people can do things and get away, so we can fall into state of anarchy, where everybody would defend themselves. We can't think that way, and that is where I differ from those who believe amnesty is the right thing. We are faced with the issue of Boko Haram because we can't wipe out, and if another force joins them, there are possibility of the same happening. Meanwhile, some of us find it difficult to agree that the Nigerian government. Tó bí ṣu ṣe kún àti bọ́bẹ̀ ṣe bẹ́ òun náà láti gbọ́ yìí. Torí pé àwọn Arewa Consultative Forum Youth, ìyẹn ni pé àwọn ẹgbẹ́ ọ̀dọ́ tí wọ́n wá láti òkè ọya, àwọn náà ti yarí wípé gbogbo ohun tíjọba ń ṣe yìí wípé àwọn ò faramọ́ o. Wọ́n ní kódà n tó bá ti mú yín fún Boko Haram ní amnesty, ẹ jẹ́ ká lọ ṣọ́gbà ẹ̀wọ̀n sílẹ̀ gbogbo ẹni tó ṣẹ̀ pátápátá, ká fún gbogbo wọn amnesty, ká sì mọ̀ wípé ìmá dàlúrú gangan ní gbogbo ayé fẹ́, ìbàlújẹ́ náà la fẹ́ lu Nàìjíríà. Ká kú mọ̀ pé Nàìjíríà ti di Banana Island tó jẹ́ pé gbogbo kálukú ló ń ṣe tóhùn. Wọ́n ní Boko Haram kí ìjọba kó fìyà jẹ àwọn Boko Haram yìí. Ìjọba tó sọ pé dandan àfi kí wọ́n sọ wọ́n dọ̀rẹ́, kí wọ́n dáríjì wọ́n, kódà kan fún wọn lé, fún wọn láṣọ, fún wọn lóúnjẹ, kan tó sọ wọ́n dọmọlúàbí bíi ti prodigal son nínú Bible. Àwọn ẹni tí yarí. Mo wá láwọn videos kan tí mo fẹ́ ká lọ wò lóríṣiríṣi reactions àwọn èèyàn lórí àwọn Boko Haram tí wọ́n láwọn dáríjì. Mo ń padà bọ̀. Boko Haram tó waste àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ school. Òkè ń bo ní ilé àwọn àgbà tán náà ń padà bọ̀. Wọ́n ṣe mú ilé àdáni. Ń bọ̀ náà fi ilé àsí. Àwọn ọmọ gọ́tà ọmọ inú igbó tán gbé wá kí làwọn èèyàn ọmọ tí kìnìún bá bí kíní ó jọ. Wọ́n wá kó àwọn rádaràda wá ń sìn, wọ́n náà ronú pìwàdà.
níbo náà kúra ni àgbà tó ń bọ̀ ń sìn àwọn ọmọ ọlọ́mọ tó kó lọ láti skul wọ́n ṣe kó gbogbo wọn dání wá kọ́ ní àwọn ti ronúpìwàdà o ọmọ ọlọ́mọ táwọn kó lọ o àwọn ọmọ yẹn rèé Buhari wá ní àwa gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ dáríjì àwọn Boko Haram tó ronúpìwàdà fine Ọlọ́run gan sọ pé Ọlọ́run gan fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ìrònúpìwàdà Bíbélì kan sọ pé ìbáṣe pé ìwọ sàmì ẹ̀ṣẹ̀ oníta ni ìbádúró gbogbo wa la lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ tó wá ti jẹ́ pé òun fẹ́ dáríjì Boko Haram it is well bẹ́ẹ̀ kí ni Kánú ṣe ṣó pààyàn ni kí ni Ìgbòho ṣe ṣó pààyàn ni òde káwọn wọ̀nyẹn kó fi wọ́n lẹ̀ ẹ lọ lé Ìgbòho ń sìn ẹ pa àwọn èèyàn ẹ wá lẹ fẹ́ fi Boko Haram múlẹ̀ there is God o. nígbà tí àwọn kan ti pààyàn ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ tí ò ló ń kà wọ́n pọkùnrin wọ́n pọ ọmọdé wọ́n pọ ọmọ ẹ̀jẹ̀ wọ́n wá sọ pé wọn ò ṣe mọ́ ìjọba wa lóun fẹ́ fún wọn lóṣù mẹ́fà kí lóṣù mẹ́fà yìí kí náà fẹ́ fi ṣe ẹni tó bá jẹ́ pé àwọn ọmọ ìjọba náà Boko Haram pa tán wá rí wọn tán wá sọ pé wọn ò ṣe ìjọba wa lóun fi wọn lẹ̀ irú àwọn yẹn ó wù mí kí ìjọba kó wọn síbì kan kán máa ṣiṣẹ́ fún ìlú bóyá kán dé akọ fún ìlú irú Sunday Igboho kò ṣẹ̀ ẹ dìtẹ́nì ẹ̀ Nnamdi Kanu kò ṣẹ̀ ẹ dìtẹ́nì ẹ̀ Boko Haram tó wáṣẹ̀ tó pa èèyàn tẹ́jẹ̀ ti ṣàn lọ́wọ́ wọn ẹ fẹ́ free wọn irú ìjọba wo la ní. ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ní Nàìjíríà bára wa sòótọ́ ọ̀rọ̀ ibi tá a ti bá wa sòótọ́ ọ̀rọ̀ òun ló kó bá wa lóòótọ́ àwọn Boko Haram tó ti pa èèyàn pàpàpàpà tẹ́jẹ̀ ti kún owó wọn ẹlẹ́fẹ́ wọn ni wọn ò ṣe mọ́ ẹlẹ́fẹ́ fún wọn lóṣù mẹ́fà ṣóṣù mẹ́fà iná fẹ́ fi ronúpìwàdà àwọn ọmọ tán kó ọmọ náà ń gbébọ̀ ọmọ aláìní bàbá náà tún wẹ́ẹ̀kọ́mù wọn ní gómìnà ibi tán ti kó wọn wọ́n tún wẹ́ẹ̀kọ́mù wọn irú ọmọ tán gbébọ̀ kí ló fẹ́ ṣe tọ́ọ̀gì kan ló máa dání àbí boko gan kan ló máa dání Ọlọ́run ṣàánú wa Nàìjíríà ẹ wo wọ́n sọ níùsì tán bá sọ pé èèyàn bá kú èèyàn 50 á kú ṣé Nàìjíríà la wà yẹn àbí kọ́ lọ́ọ́ ṣàánú wa. nǹkan tí èmi rí pẹ̀lú ọ̀rọ̀ amnesty pro whatever ìdáríjì tó ń fẹ́ fún àwọn Boko Haram ni pé kì í ṣe alákọ̀ọ́kọ́ tó máa ṣe nìyẹn wọ́n ti kọ́ kó àwọn kan náà bẹ́ẹ̀rì tán dáríjì wọn tán kó wọn lọ sílùú tán lọ train náà around but nǹkan tá à ń sọ yìí kò sí nǹkan tó ràn nínú pé kán dáríjì wọn àbí kán má dáríjì wọn but ó ti bọ́ sí side kan jù ìtorí jẹ́ kán jẹ́ Haúsá nìkan gbogbo ìdáríjì yẹn ṣe ń wá ló ṣe ń wá àwọn other part tó ń ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí hàn fún wọn ní ìdáríjì àwọn ọmọ Sunday Igboho tán lọ kó kí ni ẹ̀ṣẹ̀ wọn ṣán pààyàn ni hàn pààyàn ọ̀ṣẹ́ anything now wọ́n tí wọ́n mọ́lé wọ́n ṣe tún wọ́n lẹ̀ recently ni tí mi ìbá ṣe mistake gbogbo ìtàn sọ yìí ó ti bọ́ sáúsá torí ẹ̀ lọ́ọ́ yẹn ṣe dáríjì ọ̀nà dáríjì tán bá dáríjì wọn náà ṣé wọn ò ní padà sínú system tó ti kúrò ṣe bí nǹkan kan náà sọ fún wọn tẹ́lẹ̀ kan tó wọnú ẹ̀ àbí ṣe bí nǹkan kan náà fi bẹ̀rẹ̀ kó Boko Haram àwọn kan ló bẹ̀rẹ̀ Boko Haram náà àwọn tó dẹ̀ tán bẹ̀rẹ̀ náà wọ́n sì wà nú ẹ̀ wọn ò tí ì jáwọ́ so àwọn tán wá káwọ́ sókè yìí náà tán bá fi wọ́n lẹ̀ náà wọ́n sì máa brainwash wọn láti padà sínú system tá à ń sọ yìí náà ni so it's as good pé torí kan jẹ́ Haúsá náà ṣe ń dáríjì wọn tó bá máa dáríjì gbogbo àwọn táwọn sọ kọ́ dáríjì àwọn other part of the country náà kó má jẹ́ pé Haúsá nìkan kì í ṣe Haúsá nìkan ló ní Nigeria belongs to all of us kì í ṣe àwọn nìkan nǹkan tèmi rí sí nìyẹn. gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́ nílùú wípé àwọn tí wọ́n jẹ́ Boko Haram tí wọ́n ń pa àwọn èèyàn láìṣẹ̀ láìrò tí wọ́n wá sọ pé àwọn ti da ìbọn ọwọ́ àwọn sílẹ̀ wípé àwọn ò pààyàn mọ́ ìgbà tí wọ́n tó wá sọ pé àwọn ò pààyàn mọ́ wọ́n wá ní wọ́n máa kó wọn sí wọ́n máa kọ́kọ́ lọ tọ́jú wọn ná kó tó di pé wọ́n máa dá wọn padà sáàrin ìlú kí ni èrò tí a lérò yìí kó máa ṣẹlẹ̀ wípé ẹni tí ó ti ń hu ìwà kan tẹ́lẹ̀ tó jẹ́ pé kì í ṣe wípé ẹnìkan ló rán wọn tí wọ́n wá mú wọn tán tí wọ́n á sọ pé àwọn fẹ́ kó wọn sáàrin ìlú irú ìwà wo lẹ rò pé wọ́n lè hù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn torí pé àwọn tí wọ́n lọ ń pa tí wọ́n sọ pé àwọn ń da màálù ni àwọn ń ṣe kinní kan ni ǹjẹ́ ẹ lérò wípé a máa nísinmi nílùú yìí a lè nísinmi torí pé kò sẹ́ni tó rán wọn pé kí wọ́n máa dédé lọ pààyàn
wọ́n kàn déédéé lọ ń pààyàn ẹ wá ní now wọ́n máa train wọn tó bá di bí oṣù mẹ́fà wọ́n máa kó wọn padà sí àárín ìlú. ṣé ajá tí ó ń jẹ ìgbẹ́ ǹjẹ́ ẹ lérò pé ó lè fi ìgbẹ́ yẹn lẹ̀ ipe òun ò ní jẹ mọ́? ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa nílùú yìí o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. àwọn tí wọ́n pààyàn wọ́n ń tì wọ́n mọ́lé wọ́n lọ mú wọn, àwọn tí wọ́n wá ti pa ìmọ̀ye èèyàn tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ lọ tírèènì wọn. kí ni irú tírèènì tí wọ́n fẹ́ fún wọn fún díndí oṣù mẹ́fà kẹ́ tí wọ́n kó wọn wọlé tì wá? á jẹ́ pé ẹ fẹ́ràn wa, ẹ fẹ́ pa wá pátápátá nìyẹn o. nǹkan tí mo fẹ́ sọ ju pé lórí pé wọ́n máa kó àwọn Boko Haram padà sínú ìlú, pé bí wọ́n máa tọwọ́ bọ̀wé àbí whatever, pé láàrin 6 months wọ́n máa fi wọ́n lẹ̀ padà sáàrin ìlú. ṣé mọ̀ pé àwọn tẹ́ ní wọ́n máa kó padà sínú ìlú pé wọ́n máa tọwọ́ bọ̀wé, ṣé mọ̀ pé àmọ́ nǹkan tó wà nù wọn, àmọ́ nǹkan tó ń gbé nù wọn, àmọ́ mission wọn. But èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo lè sọ ju pé àwọn aṣíwájú, àwọn tọ́jọ́ ọ̀gá wa, tọ́jọ́ bí àwọn bàbá wa, àwọn náà máa lè sọ̀rọ̀ sí àárín yẹn, torí àwa sì ọmọdé làwa jẹ́. bọ̀ bóyá ń ṣẹlẹ̀ ìlú náà kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, because nísì wọ́n máa ní wọ́n kọ́ àwọn ọmọ 14 bí kan, táwọn máa gbọ́n sọ máa ná lè sí 20 tó kù nǹkan bó náà kó wọn sí. ṣé understand? gbogbo àwọn ọmọ tó rẹ̀ ń kó ẹ náà sí àmọ́ ẹni tó máa jẹ́ olórí wa ní ìlú ìlẹ́yìn wa ọ̀la. ṣé understand? bọ̀ gbogbo ẹ̀ náà nǹkan tá a máa sọ ni pé ẹ jọ àwọn ìjọba, àwọn ọ̀gá wa, àwọn bàbá wa la máa bẹ̀, àwọn náà máa ṣe àtúnṣe ní àárín yẹn. tó bá ṣe àdájọ́ ọmọdé náà pé káwọn náà kàn support wọn, ká back wọn up ni. nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ yìí ni pé number 1, wọn kàn máa kó àwọn Boko Haram kàn máa kó wọn wá sí àárín ìlú o, because bí ọ̀rọ̀ àwọn Yorùbá tó máa ń sọ yìí pé kò lè tán lára ọmọọba kó má kú dànsákì. tí wọ́n bá kó wọn wá, tí wọ́n bá tẹ̀ sọ yìí pé àwọn fẹ́ farabalẹ̀, wọ́n máa farabalẹ̀ yìí pé wọ́n farabalẹ̀ ọkọ̀ rọ́jú bóyá a month. tí wọ́n bá máa tún bẹ̀rẹ̀ báyìí wọ́n fẹ́ pa Èkó run pátápátá ni, wọ́n máa pa wọ́n run pátápátá, wọ́n máa pa everybody ni. so kí wọ́n má try ẹ̀ àtọ̀, kọ́ má try ẹ̀ o, wọ́n má try ẹ̀ bí ẹranko ni, ẹran bí kéèyàn máa pe ẹranko láàrin èèyàn, òun ni wọ́n. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀ ń béèrè ní ọwọ́ mi, èmi rí i pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe nǹkan tí ẹ pé ó yẹ kí ìjọba fi ojú fò, torí bí wọ́n ṣe wà yẹn wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá sí ìlú. so fún ìdí èyí ó yẹ kí ìjọba kó ronú jinlẹ̀ o. ọ̀daràn lọ̀daràn wọn máa jẹ́ o, ọ̀daràn ni ọ̀daràn wọn máa jẹ́, kò sí nǹkan tá a lè fi wé. bọ́n bá lọ tó máa fi wọ́n lẹ̀ wọ́n sì tún padà bọ̀. ibi tá a tún wá lè gbọ́dọ̀ ṣọ́ra lórí ẹ̀ ni pé wọ́n á tún wá kó wàhálà báwọn tó bá kù tó máa lọ bá láàrin ìlú, wọ́n á kó wàhálà sọ́kàn wọn. kò ń tán lára ọmọ ọba kó má kù dánsákì o, wọ́n á ṣe jàǹbá fún wa nú ìlú. ooru náà máa dáná sun gbogbo ilé o. ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o. ọ̀rọ̀ Boko Haram yẹn tí wọ́n sọ pé wọ́n ti ṣe kí a dáríjì wọ́n yẹn ó dà bẹ́ẹ̀, a lè dáríjì wọ́n, bọ́tí gbogbo àwọn èèyàn tí wọ́n pa tẹ́lẹ̀ yẹn kí la máa ṣe sí. nǹkan tí mo fẹ́ kí ìjọba kí wọ́n dá a lóhùn nìyẹn, torí àwọn ó yẹ pé kí wọ́n wá prisoners, they supposed to be a prisoner. kí n sọ Yorùbá pẹ̀lú English. kò ṣe pé kẹ́yìn èèyàn máa pa àwọn èèyàn pé kí wọ́n di pé kí wọ́n dáríjì wọ́n. àwọn tí wọ́n pa yẹn ń kọ́, àwọn fámìlì àwọn ọmọ wọn ń kọ́, kí la máa ṣe sí wọn? kí ni ìjọba máa ṣe sí wọn? ṣètìgbọ́ tí wọ́n bá ti padà, kí ni ìwà wọn lọ́la ní Nàìjíríà? ṣé ìlọsíwájú ni àbí ìlọsẹ́yìn? ẹni tó pa èèyàn kọ́ àmọ́ ìdájú tí wọ́n dá fún wọn. ẹni tó pa èèyàn tó ju 1 million 500 200 50 lọ, kí ni ìdájọ́ fún wọn? àwọn ìjọba tí àwọn tó wà tó sponsor wọn ó ní pé ká dáríjì wọn, àmọ́ dáríjì wọn o, bọ́tì kò tí ì tọ́. ẹ káàbọ̀ padà. ṣé gbọ́n tí ìyá yẹn sọ, ẹ sì gbọ́n táwọn èèyàn náà sọ káàkiri. bẹ́ẹ̀ ni, torí pé kò ṣeé gbọ́ sétí, kò
kò ṣeé gbọ́. Èmi mọ̀ pé ńgbà tí oníkálùkù bá threaten dáadáa, tó oníkálùkù bá tá bá dọ̀yà ha tá sọ̀rọ̀, mo mọ̀ pé gbogbo nǹkan yà stop. Wọ́n á mọ tán máa ṣe sọ́rọ̀ àwọn Boko Haram yìí lágbára Ọlọ́run. Wọ́n ò lè ṣe láṣegbé, gbogbo tán ṣe yìí kò possible kí wọ́n ṣe láṣegbé. Ara nǹkan tá à ń sọ rèé, ara nǹkan tí à ń sọ rèé. Ní ọjọ́ Sátidé, arábìnrin kan wálé láti ìlú òyìnbó. Arábìnrin yìí ó wá ṣe òkú ìyá rẹ̀ ni. Wọ́n sì ṣe òkú yìí ó lárinrin ní ìlú Èkó. Ó wálé láti United Kingdom ni o ló wọlé, àbí Yorùbá ní ọmọ rere ni kó gbẹ̀yìn wa. Nígbà tọ́mọ rere dẹ̀ ti gbẹ̀yìn ìyá yìí, ó di dandan kí wọ́n ṣòkú ẹ̀ bí wọ́n ti bí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá. Wọ́n ṣòkú yìí tán, obìnrin kó àwọn ọmọ ẹ̀ sínú mọ́tò. Wọ́n máa ń bọ̀ padà, mo rò pé ọmọ Ìbàdàn ni. Ìbàdàn náà ló dé sí kí wọ́n tó lọ ṣòkú ní Èkó. Nígbà tí wọ́n ń padà bọ̀, wọ́n dé Gúrú Màràjì nìbàdàn. Ibẹ̀ làwọn agbénipa yìí, àwọn onísùmọ̀mí, àwọn bandit, àwọn Fúlàní darandaran tó di darandaran ni wọ́n máa lọ pàdé obìnrin yìí lọ́nà. Ǹjẹ́ nígbàgbọ́ pé wọ́n yìnbọn pa pátápátá àti tọmọtọmọ ni wọ́n parun bí àkàrà. Ṣé léyìí dáa? Ẹ jẹ́ n kà fún wa ká gbọ́. UK-based Nigerian woman shot dead along Lagos-Ibadan expressway after returning to the country to bury her mother. Ṣé gbọ́? Ẹ̀yin aráàlú òyìnbó, mo mọ̀ pé léyà tó bá yín lẹ́rù ẹ̀ tó nífẹ̀ẹ́ wálé. Ara ń tà ń sọ rí tá a fi sọ pé àfi kí wọ́n wá solution sọ̀rọ̀ ìlú yìí. Onílé olóko ò lè lóko mọ́, olódò ò lè lódò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà ní òyìnbó tí wọ́n sá pamọ́ síbẹ̀ tí wọn ò lè wá Nàìjíríà, tó sì ti díù láti wálé. Ẹlòmí ọdún kẹwàá tó ti wálé rèé, ẹlòmí ọdún kẹrin rèé. Last year kí ló orúkọ ẹ̀ ò jẹ́ wálé COVID-19. Ó ti plan pé òun bọ̀ nílé lọ́dún yìí, ó tún dọdún ìtàn Fúlàní bẹ̀rẹ̀. Pẹ̀lú ẹ̀ náà níjọba tún foríjì wọ́n yìí. Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ máa bá ròyìn yìí lọ. A UK-based Nigerian woman who returned to the country for her mother's burial was shot dead along the Lagos-Ibadan expressway in presence of her children. Bolanle Aworetan Omojuwa hosted loved ones at the Civic Center, Victoria Island, Lagos, to celebrate her late mother's life. After the burial reception, she decided to visit Oyo State. Unfortunately, while traveling with her two children on Thursday, August 19, 2021, she was shot dead in a car by bandits at the Guru Maharaji village on the Lagos-Ibadan expressway. Friends and former schoolmates have taken to various platforms to mourn her. Alumni members of the University of Ado-Ekiti UNAD have also taken to their WhatsApp platform to mourn the deceased, who was one of them. They say, "We never die. We just change form and continue our existence in another realm. If this is true, I am sadly mourning you with my tears. It would have been joy to our world if you weren't cut down." Bola Aworetan, CO99 Pole Science, came home with from the United Kingdom to bury her mom last week or so. The same last week, little did she knew she won't return to the United Kingdom again to continue her life. The most adorable, pretty woman was shot dead in her car in front of her two children at Guru Maharaji in Ibadan. Ọ̀rọ̀ yìí lẹ gbọ́ tí mo kà yìí o. Mo rò pọ́sẹ̀ tó kọjá lóbìnrin ti ṣòkú. Ó dúró lÉkòó díjọ́ Àlàmísì tó lọ yìí. Ó ń padà bọ̀ ní ìlú Ọ̀yọ́. Ó dé Gúrú Màràjì pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Lójú àwọn ọmọ ẹ̀ lọ́yẹ̀ òsọ́kà òní Fúlàní ti yìnbọn pa. Ẹ wá bi wọ́n pé kí ni wọ́n fẹ́ gbà nú ẹ̀. Wọ́n kàn waste ìgbésí ayé obìnrin ìdánù. N tó yé mi tí mo mọ̀ ní wípé tógun bá jẹ lọ, àbọ̀ ń jẹ bọ̀njọ́ kan.
tí ìwọ bá níkùn kò ṣèkà tó bá rántí kú gáà kò ṣòtítọ́. Ẹ̀yin àgbààgbà Yorùbá ṣé bá ṣe máa wòran rèé táwọn Fúlàní máa pa gbèjègbèjọ gbẹ̀sán gbẹ̀rìndínlógún tó sì jẹ́ pé àwọn àgbààgbà Yorùbá kan tún sì nígbàgbọ́ wípé àníṣẹ́ni tó ń ṣẹlẹ̀ yìí nọ́mà. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọba àṣìṣù àgbogbo alákú ti mọ̀, ọba Kútalé, ọba Mákàmà. Wọ́n tún ti sọ̀rọ̀ o wípé sí àwọn tó sì dúró lórí wọn Nàìjíríà, àwọn tó sì dúró wípé Fúlàní sì ń ṣe nǹkan tó dá lù yìí, àwọn tó sì dúró lórí pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀ àfi ká ṣe restructuring, àfi ká túntò kákàn túntò nìkan ní kílùú yìí máa lọ bó ṣe ń lọ tó. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọba yẹn. Wọ́n ti sọ́rí láìmọye ìgbà tí mo ti gbé wọn wá sórí ètò yìí rí, mo tún fẹ́ gbé wọn wọlé padà. Ẹ jẹ́ á tún gbọ́ nǹkan tọ́ba Mákàmà ọba Kútalé, Òwu Kútalé, mo fẹ́ kẹ́ já gbọ́ nǹkan tí wọ́n sọ. Mo ń padà bọ̀. Àwọn kan wà tó jẹ́ Fúlàní àbáláyé tá a ti jọ ń gbé, táwọn bàbá wa gan bá wọn lórí ilẹ̀ wa tí wọ́n ti di tẹ́nàntì wa látayémayé. Ṣùgbọ́n àwọn Fúlàní bòróró tí wọ́n ya wá láti Bani, tí wọ́n ya wá láti orílẹ̀-èdè mi, ìbọn ni wọ́n fi ń rìn o, jàǹdùkú ni wọ́n. Tá a bá rí wọn a ṣe wọ́n bó ṣe ká ṣe jàǹdùkú ni. Agbófinró náà a nígbàgbọ́ pé ẹ̀kan ṣe wọ́n ṣe ń ṣe jàǹdùkú ni. Sórí ká lọ ní ẹlẹ́kàẹ̀ka èmi ò tí rò kó tásìkò, ṣùgbọ́n àtúntò àjọṣepọ̀ mo faramọ́. Tí àtúntò bá wà, ìjọba ìbílẹ̀ àárò wọn ó yẹ kí wọ́n ró ìjọba ìbílẹ̀ lágbára. Gbogbo òṣòro tó ń kojú wa yìí torí pé ìjọba ìbílẹ̀ kò wọn lágbára mọ́ ni. Láyé àwọn bàbá wa tí wọ́n ń pè ìjọba ìbílẹ̀ ní native authority, ọlọ́pàá ń bẹ lábẹ́ wọn, olùdáàbòbò ń bẹ lábẹ́ wọn, livestock department ń mójútó àdàrà ń bẹ lábẹ́ wọn. Bọ́ ìjọba ìbílẹ̀ nísìnyí wọ́n ti dájá tó lè gbó tí ò lè géèyàn jẹ. Ẹ jẹ́ kí àwọn gómìnà wa tẹ̀ béèrè pé restructuring tá à ń wí àtúntò kó bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀. Tó wá bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀, orílẹ̀-èdè yóò dá. Ìjọba ìbílẹ̀ náà lè lọ́lọ́pàá tiẹ̀. Bá a ṣe ń wò ní Gẹ̀ẹ́sì àti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lè ní. Ìbọn ní ṣòkòtò pé native authority ló ṣe ńlẹ̀. Mo èmi náà gbàgbọ́ nínú àtúntò gidi, ṣùgbọ́n àtúntò yẹn o ká má mú tòṣèlú bọ̀, kó má wàá jẹ́ pé ó tiẹ̀ tí wàá di gbogbo ìgbà tí ìbò ààrẹ bá ti ń súnmọ́ tòsí láwọn sọ pé ẹjẹ́ máa lọ lọ́tọ̀, ẹjẹ́ pín, ẹjẹ́ sọ à. Bẹ́ẹ̀ ni kọ́. Kílẹ̀ Yúróòpù jẹ́ ìpolí ìjọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ Yorùbá àti Fúlàní dé. Ọ̀nà àbáyọ tó lè wà. Àwọn Fúlàní tá à ń wí wọ́n pín sí ẹ̀ka méjì àbí mẹ́ta o. Àwọn kan wà tó jẹ́ Fúlàní àbáláyé tá a ti jọ ń gbé, táwọn bàbá wa gan bá wọn lórí ilẹ̀ wa tí wọ́n ti di tẹ́nàntì wa látayémayé. Àwọn ìgbébọn igi ni igi tí wọ́n ń pè ní sàndáná fi ń dára. Ṣùgbọ́n àwọn Fúlàní bòróró tí wọ́n ya wá láti Bani, tí wọ́n ya wá láti orílẹ̀-èdè mi, ìbọn ni wọ́n fi ń rìn o, jàǹdùkú ni wọ́n. Tá a bá rí wọn a ṣe wọ́n bó ṣe ká ṣe jàǹdùkú ni. Agbófinró náà a nígbàgbọ́ pé ẹ̀kan ṣe wọ́n ṣe ń ṣe jàǹdùkú ni. Bí wọ́n ṣe ń hàn wá lè mọ̀ bí ni wọ́n hàn àwọn ará òkè ọya náà lè mọ̀, wọ́n tún hàn Fúlàní àdáyébá gan lè mọ̀. Irú àwọn yẹn a fẹ́ kí ìjọba fi òfin dè wọ́n kí wọ́n padà sí ECOWAS. Òfin kan wà ìgbésẹ̀ kan wà táwọn ń pè ní ECOWAS protocol tó fààyè gba ìwọ àtẹ̀mí pé bí mo ṣe wà nísìnyí, ECOWAS protocol fààyè gbà ọ́ ipò kò lè máa nínú gbó lọ tó fi dé Mali tó dé Senegal tó bá ti jọ ọmọ Áfíríkà. But ká padà ká lọ tó fi ECOWAS protocol yẹn wo àwọn tí ó ṣe wá lọ́ṣẹ́ kí wọ́n máa rìn freely mọ́ o. Mo rò pé ó yẹ kí irú ìyẹn wáyé nígbà tí ìjọba àpapọ̀ sì ti ní
darandaran tá a bá ti rí tó gbébọn kí wọ́n ràn lọ sọ́run kó lọ sọ fọ́lọ́run n tí ń fìbọn ṣe. So èmi náà mo gbà ẹ́ náà. Ọba Mákàmà la gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Àwọn Ọlọ́fà tìlú Ọ̀fà àtolúwo tìlú Ìwó ibìkan náà ni ọmọ wọn jọ sùn tó kọrí sí. Ọ̀rọ̀ kan náà ni wọ́n jọ sọ lẹ́nu. Ibìkan náà ni wọ́n rorí gbà o. Bákan náà ni wọ́n lọ́mọ jọ sùn tó ṣorí. Wọ́n ní bákan náà làwọn ṣe jọ ń rorí o. Ó sì di dandan kó jẹ́ pé Fúlàní sẹ́ èèyàn rí ni wọ́n. Dáadáa tí wọ́n ṣe ní gbogbo táwọn rí àwọn òrà burú nú ẹ̀. Ẹ̀yin náà kò ti gbọ́rọ̀ lẹ́nu ọba yìí. Ọlọ́run Elédùmarè nìkan ló lè ṣàánú wa. Mo sympathize o pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́rù sì ń bà láti wálé. Ẹ má wọrí lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ fẹ́ dà. In tèmi mọ̀ ni pé ẹ ní kú sẹ́jò lágbára Ọlọ́run Ẹlẹ́dàá. Ẹ wálé ẹ sì padà láyọ̀ àtàlàfíà ni. Ìmáàmù kan náà bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti ìdí tó fi jẹ́ pé ohun àwọn náà pé ká gba Yorùbá Nation. Ìmáàmù yìí ìmáàmù dáadáa gbogbo wa náà láti mọ̀ wọ́n. Wọ́n ń pè wọ́n ní ìmáàmù Akéwùgbà Gold. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ìmáàmù yìí ká gbọ́ kí ni wọ́n bá wa sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mò ń padà bọ̀. Àwọn tó ń bẹ̀rẹ̀ Yorùbá Nation wọ́n jàre. Tí wọ́n bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àìṣedéédé ara ayé ní járántí ara ọ̀run. N tí ń jẹ́ ìjọba ní gbogbo àgbáyé ní ìjọba tó lè fún yàn ní security, tó lè mú economy, tó lè mú ọ̀rọ̀ sọ̀mù, tó lè jẹ́ kéèyàn ó sùn ní gbangba àta láì ní bẹ̀rù. Mo wà lórí ìrìn àjò ńjọ́ kan lọ sílẹ̀ Lárúbáwá. Mo ń bọ̀ ìrìn àjò yẹn tó ìrìn àjò 105 bí ìrìn àjò Maiduguri sí Ìbàdàn tàbí Sèkó. Mọ́tò tá gbé dání ó bàjẹ́ lójúgbó. Driver kò mọ́tò tí ìbàjẹ́ tán àti páàkì tán tó fi gbẹ́ ní ó dẹ̀ tẹ́ ní sẹ́sẹ̀ títì. Mo ń bi pé o fẹ́ sùn ni. Ó lórúnkún méjì rẹ̀ jẹ́ kí n sùn. Ẹ̀rù ò bá ẹ pé wọ́n ká níta ló ń tọ̀hún tí ó kà mọ́ bí. Wọ́n kálukú ń bá tiẹ̀ lọ ni. Kò tó 30 ṣẹ́jú làwọn elétò ààbò kọjá. Wọ́n ti rí nínú kámẹ́rà wọn pé mọ́tò kan dúró ń bẹ̀. Wọ́n bá wa ń bẹ̀. Àwọn ni wọ́n tún mọ́tò yẹn ṣe tá a fi mú fún. Mọ́tò méjì ń ló bàjẹ́ síbẹ̀. Mọ́tò kejì tí wọ́n ò rí tún ṣe wọ́n gbé towing vehicle lọ́wọ́. Wọ́n tó òun lọ. Wọ́n dẹ̀ kó àwọn èrò tó wà ń bẹ̀ sínú mọ́tò wọn. Omi lè nìyàn. A máa ń sàn láti ibì kan bọ́ sí ibì kan ni. Ẹni téèyàn ò mọ̀ rí léni kò túmọ̀ sí pé èèyàn ò ní jọ jókòó sọ̀rọ̀ lọ́la. Ló fi dáa kéèyàn ṣe rere láyé. Mímọ̀ tí mo mọ olóyè Sunday Igboho fúngbà àkọ́kọ́. Mo ń gbẹ́ bọ́ọ̀hù sílé mi kan níbi ọdún 10 sẹ́yìn tàbí bí ọdún 15. Bọ́ọ̀hù yẹn kò kan omi. Mo dẹ̀ ti san owó. Ó wá fẹ́ di àròyé láàrin mi àtàwọn tán gbẹ́ bọ́ọ̀hù yẹn. Mo ń láti sọ fún wọn pé kán wá gbẹ́ omi. Wọ́n á tún gbẹ́ omi náà. Ìyẹn náà ò tún kan omi. Mo wá sọ fún wọn pé mi ní san owó. Bóyá 300,000 nígbà yẹn àbí 400,000. Pé mo sanwó ta kọ́kọ́ mi ní sanwó eléyìí. Àwọn ọmọ yẹn sá lọ. Later mo wá rí kọ́ọ̀lù ẹnìkan tó pè mí. Ẹni yẹn sá pè mí. Salamu alaikum baba. Èmi ni. Ìgbòho ni Sunday ni. A sì tíjọ́ mọ́ gbókò ara wa tipẹ́. Èmi ni mo nílé iṣẹ́ tó ń ṣe kíní yẹn. Àwọn ọmọ yẹn bàjẹ́ ni. Wọ́n ń bọ̀ ní ìsìn ẹ gbọ́dọ̀ fún wa ní kọ́bọ̀. Owó tẹ́ kọ́kọ́ san gan máa ní ká dá padà. Wọ́n bọ̀ agbẹ́ mi fún yín. Mo gbọ́dọ̀ tẹ́ yín lọ́rùn. Bàbá mi mo ti ń wọ́n náà bá ṣe mara. Ó tán bírin àjò náà ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn látìgbà náà láti jọ ń ṣe dáadáa láàrin ara wa. Ẹ wo akitiyan Sunday Igboho. N tó wà nínú ẹ̀jẹ̀ pé yóò ṣe á jẹ́ pé wọ́n ṣe á jí ọmọ tí yín gbé wáyé tí wọ́n tó dẹ̀ tún jẹ́ pélé Yorùbá. N tó jẹ́ kó dìde nìyẹn. Ó dẹ̀ fi gbogbo ara ja ogun náà. Ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá nígbà yẹn. Wọ́n jọ ní àjọsọ ẹ̀rìn báyìí ẹgbẹ́ báyìí. Òun náà lọ mẹ́nìkan tán tí ẹ kọ́kọ́ rò pé nìyẹn ni. Wọ́n ti di ẹnìyẹn lọ́wọ́ dé lẹ́sẹ̀ tán ti mú dé police station kan tó mọ̀ pé nìyẹn kọ́. Kódà lórúkọ tá a lọ gbé àwọn ọmọ. Òun ni kókó ẹni tí ó tẹ̀lé mi
torí tó mú àwọn ajínigbé sọ pé kéèyàn wá gba ọmọ lóru ó yẹ kẹ́rù ò bá yàn òun ló sọ fún mi pé ẹ má bẹ̀rù ẹni sọ ń bẹ̀ gbogbo tó bá gbà láàfún ẹ gbé àwọn ọmọ yẹn kúrò ń bẹ̀ yẹn léni so irú èèyàn bẹ́ẹ̀ ni èyàn ò lè rìn kórí ó mọ́ mi èèyàn lòun náà o ó gbọ́dọ̀ láwọn ibi tó kù sí dáadáa bet kì í gbà kan rẹ̀ èèyàn jẹ ní tí mo mọ̀mọ̀ nìyẹn ó wá jẹ́ nìkan tó fẹ́ràn ran Yorùbá débi pé ó máa ń ṣe fáàrí ó máa ń wà proud pé ìlànà ilẹ̀kẹ́ mi yìí mi ò lè dalẹ̀lẹ̀ Yorùbá láéláé ìran Yorùbá múmú lẹ́mí ẹ̀ yóò ní àkósẹ́ni ó lè bájọba jà òun ò bájọba jà bẹ̀tẹ̀ ní tó bá ń fara ní Yorùbá ẹ̀mí òun ó yàtọ̀ síbẹ̀ ni o ìjọba lágbára láti mú ẹnikẹ́ni nígbàkúgbà tó bá wù wọ́n ìjọba lágbára láti invite anybody nígbàkúgbà tó bá wù wọ́n bẹ̀t a gbọ́dọ̀ ti torí pé a fẹ́ wá wíjàre kí tó wá tán lẹ́nu so ó kù díẹ̀ káàtó láti lọ káyàn mọ́lé lóru láti pa èèyàn lóru wọn bá kó gbogbo wọn láàyè lọ́sàn-án ìbò kíní yẹn ò bá mọ́ so àwọn elétò ààbò mo fọlọ́ ń bẹ̀ wọ́n kàn máa ro méjì tán bá ń lọ ṣiṣẹ́ ìjọba. tó ẹ káàbọ̀ padà ìmọ̀ọ́mù Akéwùgbà Gold ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá kan wà o tó jẹ́ pé àwọn náà ti ń rí bó ṣe yẹ kárí yàtọ̀ fúnrú àwọn ọba Kúta Olúwo àti Ọlọ́fà tìlú Ọ̀fà ṣé òyìnbó dẹ̀ sọ pé everybody has right to his or her own opinion personal opinion àwọn gbogbo àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ rèé òun náà ní tá à ń gbọ́ yìí a lè mú wọn sí wípé wọ́n ṣe ronú bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé ńgbà míì téèyàn ò bá tí rí fìrìfìrì rí a sì máa rò pé n tó ń ṣẹlẹ̀ nọ́mà òun náà lè mérí sí ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run Elédùmarè irú àwọn Akéwùgbà Gold yìí àtàwọn àgbààgbà Yorùbá míì bẹ́ẹ̀ àwọn ródòdó wọ́n dẹ̀ sòdòdó kódà ààrẹ Gani Adams àwọn náà ẹ̀kú ti rí bọ́n ti ṣe ń yarí bọ́n ti ṣe ń sọ̀rọ̀ lọ́tún lósì ní gbogbo ìgbà tó Ọlọ́run á bá wa ṣe. lánàá òde yẹ̀yìn ará Èkó ẹ̀kú àlejò ṣé ti ráwọn Fúlàní tí wọ́n wọlé bíbà tírélà ni wọ́n tún fi rù wọ́n wọlé ẹ̀yin ará Èkó ẹ̀kú àlejò mò ń padà bọ̀. Boko Haram ẹ bá sùn ẹ̀yin Yorùbá ẹ bá sùn ẹ bá sùn ẹ bá sùn wọ́n ti kó wọn wọlé o wọ́n ti kó wọn wọlé o ẹ má sùn wọ́n ti kó wọn wọlé o ẹ má sùn lóru o ẹ ti rí wọn wọ́n wé Èkó kò sẹ́líbẹ̀ tó stop wọn lọ́nà ẹ ti rí wọn báyìí ẹ ti rí wọn báyìí. ṣé ẹ rí wọn ẹ rí bọ́n ti wọlé bíbà tó ẹ kú àlejò ẹ kú àmójúbà o mo kàn ń fàsìkò yìí pé àwọn tí wọ́n jẹ́ security wa nílẹ̀ Yorùbá ẹ má sùn o kódà mo gbọ́rọ̀ kankan sọ pé gọ́fìmẹ̀ntì lọ́ọ́ bá wọn ó lọ́ọ́ bá wọn ọdẹ l'Ọ̀ṣun state wípé kí gbogbo wọn submit ìbọn wọn ṣùgbọ́n inú mi dùn kan tí mo gbọ́ pé àwọn ọdẹ yẹn ṣe wọ́n ní wọ́n yarí ni pé láéláé kò jọ ìbọn wo ni káwọn submit ìbọn táwọn fi ń dáàbò bo lu wọ́n ní kò sí ní tó jọ rárá o àwọn ẹni yìí yarí wọn ò kólẹ̀ eléyìí ni nǹkan tá a fẹ́ bó ṣe rí nìyí because wọn ò lè disarm àwa kí Fúlàní máa wá gbé ìbọn kiri ká sì máa wò wọn lè máa disarm Yorùbá kí Fúlàní máa gbé ìbọn kiri káwa náà máa wò kí wọ́n kọ́kọ́ lọ disarm gbogbo àwọn Fúlàní pátápátá tí wọ́n kó ìbọn harahara tí wọ́n kó dání lẹ́yìn tó bá ṣe léyìí kí wọ́n máa bọ̀ nílẹ̀ Yorùbá kán wá gbàgbọ́n ti Yorùbá náà wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ gan Yorùbá ò rẹ́dì láti kó gbọ́n tí wọ́n bá àwọn tó bá níbọn lọ́wọ́ láti fi tọ́jú ara wọn láti fi dáàbò bo ara wọn èmi ò sọ pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n láéláyé wọn ò lè ṣe bẹ́ẹ̀ ara mi ìrírí mo lórí ológbò látẹ o ṣé mo sọ ọ̀rọ̀ yìí ó ti ń lọ́rọ̀ bọ̀ o ọ̀rọ̀ tí ń bọ́rọ̀ bọ̀ egun aláré ṣé mọ̀ pé skul kan wà tí wọ́n pè ní Nigeria Defence Academy ibi tí wọ́n ti ń train àwọn army tí wọ́n máa jẹ́ lọ́gàlọ́gà lẹ́yìn ọ̀la ibi tí mò ń sọ yìí ìkìdá base àwọn army ni o army base ni
àwọn navas náà wà ń bẹ̀, àwọn air force wà ń bẹ̀. School yìí ni wọ́n ti ń train gbogbo wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn bandit wọ́n lọ dọ̀yà ha wọn ń bẹ̀. Bandit àwọn Fúlàní agbébọn ní Kaduna wọ́n lọ dọ̀yà ha wọn ń bẹ̀. Ẹ jẹ́ ká fún wa ká gbọ́. Breaking: bandits attack Nigeria Defence Academy, kill military officers, kidnap 2 personnel. Ká lè mọ bí táyé ti bàjẹ́ dé lọ́wọ́ yìí. A naval officer was killed when bandits stormed into the Nigeria Defence Academy, NDA, Afaka Barracks in Kaduna State. Two majors were also claimed to have been kidnapped by the bandits. The bandits who attacked the barracks around 1 a.m. on Tuesday, on Tuesday, are still believed to be inside the academy, according to the Daily Trust. Security had been ramped up within and around the barracks, according to a trustworthy source within the barracks, to prevent the bandits from fleeing with the officers. It was a terrible experience. The bandits took advantage of the time when most people had gone to bed to attack the barracks. Right now, the whole barracks is under lock and key, and security has been filled up so that the bandits cannot leave the barracks because it is believed that they are still within, the source said. One of the officers injured in the attack is currently receiving treatment at the barracks hospital. However, there are concerns that the bandits may opt to kill the police in order to flee, according to the source. Major Bashiru Jajira, the academic's public relations officer, did not return phone calls. Gbọ́ báyìí, ó ṣe dojú ẹ̀ ni. Nígbà tí wọ́n tún láyà tí wọ́n tún lo army barrack, odindi defence academy, kódà wọ́n tún pa ọlọ́pàá àwọn army ń bẹ̀, wọ́n tún jí odindi major méjì gbé. Ẹ bá a sọ fún ọ̀gá lọ́hùn wípé ṣé bó ṣe yẹ kó rí rèé. This is the level of security tá a ní country. Real insecurity is running now. Bandits wá sọra wọn di terror nílùú, wọ́n sọra wọn di ọlọ́run sí everybody lọ́rùn. Even in NDA, Nigeria Defence Academy, kí ló tún wá kù? Ní ìjọ last week, ó ní pàápàá jùlọ ọjọ́ Jímọ̀ to be precise, ó ní President Buhari ni wọ́n ṣe wedding fọ́mọ. Kò less than 800 personal jets tí wọ́n gbé lọ síbẹ̀, táwọn èèyàn tó lóríṣiríṣi àwọn tó ti kówó ná tí wọ́n gbé lọ síbẹ̀. 800 personal jets. Ṣé mọ̀ tó tèkì láti páàkì personal jet ẹyọ kan? Different 800. Kódà kó má yà wá lẹ́nu, àwọn bandits náà wọ́n gbé personal jet lọ bẹ̀. Ẹ jẹ́ ká fún wa ká gbọ́. How bandits hired private jets to attend Buhari's son's wedding in Kano. Sheikh Gumi ló sọ fún rẹ̀ o. Sheikh Gumi, olórí gbogbo wọn, kò lè rí wọn tì. Controversial Islamic cleric Sheikh Ahmad Gumi has condemned the hiring of private jets by politicians to attend the wedding ceremony of Yusuf Buhari, the son of President Muhammadu Buhari. The cleric described the politicians who hire private jets to attend Buhari's son's wedding in Kano are also bandits. Recall that President Buhari's son married Sarah Bayero, the daughter of Emir of Bichi, Nasiru Bayero, in a grand ceremony held in Bichi, Kano on Friday. They report that the wedding was attended by Vice President Yemi Osinbajo, former President Goodluck Jonathan, former Vice President Atiku Abubakar, serving and former governors, traditional rulers, as well as prominent personalities from within and outside the country. However, Gumi faulted Nigerian politicians for hiring private jets to attend the weddings during a preaching program at Sultan Bello Mosque in Kaduna, except from the
Controversial clerics preaching below. Umar bin Khattab once took 16 dinar, which is equivalent to. So àwa náà ti gbọ́ gbogbo àwọn nǹkan tó kù. Somebody told me private jets in Nigeria were all hired for the wedding of Buhari's son with your money. You can't get a private jet because they were all booked. Some people are in captivity in both the bush and cities. Hunger is everywhere. People are facing all manner of problems. Yet politicians spend public funds on private jets. When Prophet Muhammad marries off his daughter, who came from Mecca or Yemen, in the entire Medina on righteous persons to oversee the solemnization. Ọlọ́run á yọ́nú sí wa. Ọ̀rọ̀ yìí pa mí lẹ́rìn, ó sì bomi sí mi lọ́kàn. Olórí àwọn bandit ẹ ti gbọ́ tó sọ yìí. Oníkálukú ló fẹ́ fi rẹ̀ hàn. Kódà ẹnìkan lọ́wọ́ nínú wọn pàápàá nínú àwọn olóṣèlú yìí. Ó wù mí ká wo bó ti ṣe náwó tó spend gan pẹ̀lú àwọn ọmọ àwọn olóṣèlú. Kẹ́ wo bí wọ́n ti bà owó nú jẹ́. Àwọn ọmọ wọn ṣe tí wọ́n nu mọ́tò. Bàbá ṣe tiẹ̀ ní patí. Mò ń bọ̀. Sadiq, Gary don't give Adamu 50K. Adamu that's Osibajo himself. On behalf of me and my brothers from the southwest. Everybody look at more. Now $100. Ora. On behalf of my Kano people, I don't drop 50K. No. Cash on transfer. Give up. You want to talk? Oh, shit. Bro, give them. No. Tó ẹ káàbọ̀ padà. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò tèmi, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọkàn wa ti ròkun, ó ti rọ̀ṣà. A ti wá fi àbọ̀ padà sí elébùté. Mo tún fẹ́ rọ̀ wá lẹ́ẹ̀kan sí wípé ṣánẹ́ẹ̀lì wa tuntun tó ṣẹ̀ṣẹ̀ dìde, ṣánẹ́ẹ̀lì tuntun tí ọmọ tuntun tí Gbàgede mọ̀ bí, Yorùbá Broadcasting Network YBN. Ẹ̀yin tẹ́ ti bá wa subscribe síbẹ̀ ẹ ṣé wa dúpẹ́. Ẹ̀yin tẹ́ ti subscribe síbẹ̀ ẹ search fún Yorùbá Broadcasting Network. Kẹ́ bá wa subscribe síbẹ̀. News kékeré lẹ gbọ́ yìí. Àwọn dìdí base lórí news gan ni. Àwọn tí wọ́n dẹ̀ ń kà àwọn ọmọ oyún gbìn nínú ìkara wọn. Wọ́n lè dá itọ́ lẹ́nu gbìn. Ẹ rí pé àwọn eléyìí they are professionally minded. They will present it professionally. Bí Gbàgede mọ̀ náà ni. Ẹ gbìyànjú kẹ́ rí pé subscribe síbẹ̀. Tẹ́ bá fẹ́ máa gbọ́ news láràárọ̀ wọ́n á máa fún yín jẹ gidi. Tó bá tó wá di parí ọ̀sẹ̀ wọ́n á tó kó gbogbo ohun tó ṣẹlẹ̀ pọ̀. Ohun tẹ́mi gan ò gbọ́ bó ṣẹlẹ̀ lọ́sẹ̀ ọ̀dọ̀ wọn mo ti máa ń wò. Ẹ rí wọ́n á tó kó pọ̀ ní parí ọ̀sẹ̀. Wọ́n á tó lọ wọ́n pè ní ajere ìròyìn. Wọ́n á tó lọ gbé fún wa ní weekend tẹ́ẹ̀tún wò. Tó ẹ̀yin tẹ́ wà lórí channel yìí tí mo ti ń bẹ̀ yín látijọ́ ìpè kẹ́ subscribe.
tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ subscribe. Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí pé ṣé ẹ rí Gbàgede Ìmọ̀ channel ní agbára Ọlọ́run tó bá máa fi di parí oṣù August tá a wà yìí á delete ẹ o. Ìyẹn ni pé ẹ ní rí mi wò mọ́ rárá ti kú kọ́tà àrùn kan. Àfi tẹ́ ẹ bá wá sí Bàbá Gbàgede Ìmọ̀ channel tá a wà yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV, tẹ́ ẹ bá wá subscribe síbẹ̀. Mo ṣe sọ fún yín sìn pé ẹ subscribe sí channel yìí nísìnyí. Kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell tí n bá ti release video lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí lẹ máa rí wò. Kò nídìí kẹsẹ̀ máa bí mi pé ìgbà wo ni o kí tún ni latest nídìí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀tì máa rí mi wò. Tó o níyànṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá mi jẹ tèmi náà, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi ọmọ yín náà ni o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, Bàbá Gbàgede Ìmọ̀ tí gbogbo yín mọ̀ náà ni. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tiẹ̀ tún jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ìyá mi, ìyá Súnà Òru Ìjẹ̀bú. Màmá ẹ ṣeun ẹ kú àlejò mi, ẹ sì kú I wish you happy stay in Nigeria. Àwọn náà ti dé, wọ́n wà ní Nàìjíríà, wọ́n wá láti Amẹ́ríkà, wọ́n lọ yọjú sáwọn ọmọ wọn l'Amẹ́ríkà, wọ́n sì ti padà dé. Hòtẹ́ẹ̀lì wọn, ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Òru Ìjẹ̀bú, àbẹ́yìn tẹ́ lọ opportunity láti lọ Ìjẹ̀bú, àbẹ́yìn tẹ́ rìnrìn àjò wá sógun state tẹ́ sì fẹ́ jẹ tẹ́ fẹ́ lè tura tẹ́ lè ti gbafẹ́, ẹ lọ sóru Ìjẹ̀bú. Orúkọ hòtẹ́ẹ̀lì wọn jẹ́ Times Square Hotel. Tẹ́ bá dé Times Square Hotel, ìgbésí ayé kan ni tó dàbí ìpàlùjọ náà lèèyàn wà ní. Ẹ ti sùn tọ́kẹ́ tó mọ̀ pé kí ìṣàlùjọ náà lẹ́sùn ṣóúnjẹ wọn ni ká sọ, àbí ilé ìgbafẹ́, àbí yàrá ìgbafẹ́ tó wà ńbẹ̀, àbí gbogbo swimming pool àwọn gbádùn tó wà ńbẹ̀ káàkiri, kódà wọ́n ní night club. Times Square, ibi tó jẹ́ pé a ti lè relax, ta tó ti lè gbádùn ayé tuntun míì ni tó wà lórí ilẹ̀. Tó, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo ètò tèmi. Ẹ jẹ́ ká tó pàdé nígbà míì, torí pé ọjọ́ kẹta òun náà ní Gbàgede Ìmọ̀ máa jáde. Oríṣiríṣi programs la dẹ̀ ti lálẹ̀ tẹ́ ẹ máa wò lágbára Ọlọ́run láti next quarter tí ń ṣe September. Ẹ máa wo sport, ẹ máa wo health tips, oríṣiríṣi lẹ máa wò nínú channel wa kan ṣo yìí, Bàbá Gbàgede Ìmọ̀ channel. Mo ń fàsìkò yìí sọ fún yín pé láyọ̀ o.